àjò ṣiṣẹ́. Wọ́n sì ní gbà nínú ọ̀rọ̀ mi kankan nínú gbogbo odò pátá. Òfin méjìlá bá odò. Jìnnìjìnnì ọmọ alàlújá ti fọwọ́ òkú lílẹ̀ kábíyèsí ti wàjà. Bó bá dọrú lónìí mo fẹ́ kó o lọ rèé kógun jà wọ́n lókè ọba. Ǹjẹ́ ẹ rí ẹ̀jẹ̀ lẹ́nu wọn? Ṣé ìkọ̀rí bàbá ńlá kú bàbá rẹ̀ ò sọ fún ọ wípé wọn kì í kógun jà òkè mẹ́fù? Tó bá jẹ́ lójú ẹ̀yọ́ sọ kejìlá àmọ́. Mo ṣe tó ti wọ́n tẹ̀lé ìnílẹ̀ tó kẹ́rẹ̀ fún. Báyìí ni wọ́n fi gbígbóná pa ọba Adéníkà àtọlórí Ogun. Wọ́n ìjọba ń dìde wọ̀. Iṣẹ́ ogun táwọn bàbá ńlá kù bàbá mi ṣe. Ó lè torí yín bẹ̀rẹ̀ káàkọ́ gbogbo rẹ̀ lójú. Tẹ́ni tí ó kù ó kù, tẹ́ni tí ó kù ó kù. Àwọn tó wọ̀ sí tó ní tàbọ̀ wọ̀ yóò jẹ iná rẹ̀ níṣu. Àfẹ́sọ́nà lónìí sọ́la. Èmi mo rán ni sí ọ pé bọ́ ọba ń bọ̀ kó o ṣe ní ìwọ nìkan ṣe. Kọlù olórí ogun ni. Ẹ ń bá yàrá nínú yín lògùn kù wọ́n fi ọba ń pa. Afárá ò sọ̀rọ̀ ní.